Àwọn tó ti dàgbà tán láyọ̀, kì í ṣe pé kéèyàn dàgbà náà o, kó dàgbà rádaràda rárá. Èyí táyọ̀ máa wọnú ìdílé olúkálùkù wa lórúkọ Jésù Olúwa, jẹ́ kó rí bẹ́ẹ̀. Ayọ̀ la máa rí nínú ìjọ yìí, orúkọ Jésù a máa di àyìn lógo, ìwà láyọ̀ Ọlọ́run a máa fara hàn níbẹ̀. Ògo Ọlọ́run a máa fara hàn níbẹ̀, ẹwà Ọlọ́run a máa fara hàn níbẹ̀. Orúkọ Jésù a máa lé sí mánì, mo láò lè dínkù. Orúkọ Jésù a di àyìn lógo. Bàbá àgbé orúkọ yẹn ga, Olúwa a yìn yín lógo, Olúwa a yìn yín lógo, Olúwa a yìn yín lógo. Mo ní Olúwa a yìn yín lógo. Oni fún Kristi lójó. Bàbá gbogbo àwọn tí ò tí fàyè wọn fún ẹ̀yin Ọlọ́run ká sì wà níbí. Bàbá lórúkọ Jésù, ó yá máa gba ọkọ. Olúwa, ó yá máa gba ayé wọn. Ògo ni fún Kristi. Ẹ̀jẹ̀ Jésù ó ṣèdídí àdúrà yìí. Jésù Olúwa wa. Praise the Lord. Amen. Clap for Jesus. I am not.
Ati ìjọ ọlọ́run alàyè pé olúwádìí wọ̀n mú ilé ológun tá a jọ ń lépa
he has been there throughout a lifetime. That going to lunch, even to death, that going. Kile ri si wa won si omo abi se si won si ebi. Well, to the best of my knowledge, ti mo ti mo pa mama si omo mama o ifi wa ye ko bomo wi mama ma bomo wi because se ko ki se gogo gba na ni a obi ma fi ife lo fun omo e se le ti omo ba ti je boya pe ton ma ba omo wi ti o se ti ta je pe ma ba omo wi o de ko mo mora o ko ebi mora you understand so she and she said that they prayed for the family. She loved the family, she prayed more for the family. And which I think is one of the best things. Pray on leg gets right. She always asks for the family members. She calls, she prays for them, she asks about their welfare. And her house is always open to the family. That's it. Mo fẹ ke fi akoko yi dupe lowo Olorun lowo ebi ara to wa fun ayeye ikeyin fun mama wa adupe lowo Olorun fun igbaye mama ade dupe lowo Olorun pe she went gloriously and at the same time I'm using the time to thank God Almighty for knowing him through mama to je ki mama je ka mo. Yeah, dupe lowo awon eyan wa to wa to dije si wa awon to fun wa lowo awon to support wa in one way or the other in prayers awon to that even stood by us in times of trials. It has not been easy, but we thank God because at the end of the day we are able to break through, so Olorun really help wa, so we thank God for that. Ese glory to him. Si ibeere ba ku ati ma dodo. Yes sir. Ese ko.